Ṣe àjòjì fún mi. Èmi ti mọ bàbá Sùwé láti ọjọ́ díẹ̀ sẹ́yìn. Nígbà tí kò tiẹ̀ tí somi tí ò ṣẹ̀jẹ̀ láti jọ mọ́ra. Ẹ̀gbọ́n náà jẹ́ sí mi ládùúgbò kó tó di pé mi darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí òṣèré. Èmi náà mo ti fìgbà kan bá àwọn kan ṣeré rí kí n tó wá sọ pé iṣẹ́ aláwàdà ló wù mí ṣe. Ti dẹ̀ mọ̀ pé a close mọ́ra fúnra mi náà mo lọ bá wọn. Tọ́ga mi ní kí n lọ bá wọn gbà yẹn. Ṣùgbọ́n láti ìgbà tí n ti lọ bá òun ló ń tọ́ mi sọ́nà báyìí lọ ṣe comedy. Báwo ló ń ṣe comedy? Ní tó dẹ̀ ti wù yàn láti ṣe ní kékeré. So inú mi dùn gan nígbà tí ó gbà mí láàyè tí n lè fi ṣe eré pẹ̀lú ẹ̀. Gbogbo ìgbà tá dẹ̀ jọ wà múra mú ẹ̀gbọ́n àti àbúrò. Débi pé nígbà yẹn lọ́hùn, ìyá wa Sùwé kó má bínú. Ilé mi gan, ó máa gbóbìnrin wá bẹ̀. A wá kí mi, a gbé oríṣiríṣi wá bẹ̀. A tún kúrò nílé mi náà, a tún lọ sọ́dọ̀ Sùwé à ń lọ jẹun torí òun ló ń fún wa lóúnjẹ ńgbà yẹn. Kò sí nǹkan kan, òun ni à ń lọ bá, ló máa dirun, ló máa ṣe oúnjẹ, ló ń ṣe mọ́ínmọ́ín, ló ń ṣe gbogbo ẹ̀, ló máa fún wa. Bàbá tún lówó lọ́wọ́ gan, àmọ́lé àwọn tá a máa lọ bá tẹ́ ń pé a máa lọ. So níta tíjọ́ rò pọ̀ kì í ṣe kékeré láì mọye. Àjọ travel, àjọ rìn káàkiri kò sí níta àjọ rìn. Even gan kí bàbá tó bí kó tó kú, tán bá bè tí òun lè má wá sí ìlú ẹ̀, èmi máa wá. Bàbá ní ẹ̀gbọ́n ẹ̀ dà, òun wà lÉkòó máa tó dé, èmi ni mo ní kí n ṣeré wá. Ìjọ́ kejì mo dẹ̀ mọ̀ pé òun náà máa dé. So là ń ṣe bí ẹbí tí ó bá sí pé nígbà tó di pé olúkálùkù wa tún ti dá wà. Pé a ṣe dá wà náà tó à ń pera wa, à ń bára wa sọ̀rọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó wọ́n ní ogún ọmọdé kò lè ṣeré gba ogún ọdún. Mo mọ̀ pé a lose nínú iṣẹ́ orí ìtàgé. A tún pàdánù ọ̀kan gbòógì nínú apanilẹ́rìn tó jẹ́ ọba nínú ẹ̀. A pàdánù ẹ̀ torí ènìyàn níbi iṣẹ́ tíátà. Ọ̀gá tó ṣe sọ pé nínú àwọn aláwàdà tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. So ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run á túbọ̀ du ilé wọn àtọ̀nà wọn mú. Àwọn ìyàwó, ọmọ tó gbẹ̀yìn lẹ́yìn wọn lágbára lọ́wọ́. Àwa bí àbúrò tá tẹ̀lé wọn tá gbẹ̀yìn wọn, Ọlọ́run á jẹ́ kó ọdún kó jìnnà. Gbogbo àwọn olólùfẹ́ wa náà tó yẹn pé kí nǹkan kan máa tí ì ṣàwa olóṣèré pẹ́rẹ́, wọ́n ti ń bá wa dá sí à ń kí wọn bí wọ́n ṣe. Wọ́n kú ìfẹ́ wa náà ní. Kò ń ṣe pé owó la rí gbé fún wọn. Ìfẹ́ wa náà ní. So Ọlọ́run á túbọ̀ dílé àtọ̀nà gbogbo wa mú. Ẹ ṣé pọ̀. Ilé iṣẹ́ yín náà dẹ̀ ní jóná. Gbogbo bí tẹ́ ti wá ayọ̀ tẹ́ fi lé sí náà lára wa. Ọmọ Mùsùlùmí ní wàràfà náà mọ̀ ń kálé àlèyà. Àgbéga máa bá lè ṣe. Yomi King Ọ̀pẹ̀bẹ̀.